Ogun ayele, ogun ayele o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbemi nija o, jajoko. Ogun ayele, ogun ayele o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbemi nija o. Ìpọ́njú ayé mi tó gẹ́, ó ti tó gẹ́ o. Tábà ló tó nílò àsinmi, tí ọba wáyé ò máa sinmi ni. Olúwa fòpin sí ìbànújẹ́ mi o, Ọlọ́run aráyé wá ràn mí lọ́wọ́ o, wá ṣẹ́gun fàyànfẹ́ rẹ o. Àṣebí ogbógun láyé, Ọlọ́run nìkan lóògùn àṣebí. Ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́sẹ̀ bàbá gbà mí o, Elédùmarè o. Mo bójú wáyé, ayé ṣamálá, málámálá. Òkùnkùn ṣubọ́lẹ̀ biribiri, onílé apá ọ̀tún òró rere sí mi. Ìmọ̀ràn ìkà ní tòsí ń gbà, dàbí ẹni gbà tí fokùn ọ̀gẹ̀dẹ̀ pọ́mọ́rógún. Gbogbo ìlùbàjẹ́ tó ta lù Ọlọ́run máa jẹ́ ọdún. Gbẹ̀ni tó ń lù lùbàjẹ́ lórí ayé mi àti kò ní dùn, tó bá dẹ̀ dùn àwọn ló máa jó sí, ọkàn wọn ló máa jó sí, àwọn ọmọ ló máa jó sí. Bẹ́ẹ̀ ni, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé, gbà mí Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ ìṣòro ayé láti ní lọ. Ogun ilé wa le, ogun ilé wa le, Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa le, gbà mí Olúwa, Olúwa gbà mí o lọ́wọ́ gbogbo ogun ayé mi. Ogun ayé mi máa jáde lọ, máa sọ fún bẹ́ẹ̀, ó létí ó gbọ́nà. Ogun ayé mi máa jáde lọ, jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní kó jáde lọ o. Ogun ilé wa gbọ́rọ̀ Olúwa, ẹ padà lẹ́yìn mi, mo pariwo, ẹ padà lẹ́yìn mi, mo pariwo. Ogun ayé máa ń pogun ogun níjà Ọlọ́run. Ogun ayé mi kì í ṣe tèmi, ìwọ ló lógun Ọlọ́run wá jẹ́ agun Olúwa. Gbogbo ogun tó ń lé mi tí ó padà, bàbá gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́, kí wọ́n lè mọ̀ pé mo ní ọ ní bàbá o. Babaláwo ní báwọn rúbọ oṣó, oníṣègùn ní báwọn rúbọ àjẹ́. Ogun aláròká, àní pé Ọlọ́run nìkan ló lè bá níṣẹ́. Àmọ́ mo ní bàbá kan, Jésù lórúkọ rẹ̀, mo ní bàbá kan, mo ní bàbá olórí ogun, gbogbo ogun pátápátá ni bàbá lè ṣẹ́ o. Mo mọ̀ ọ́ Olúwa, mo mọ̀ ọ́ dákúdábọ̀ wá ṣègbàánu láyé mi. Gbogbo ọ̀tá tó rọjọ́ mi pé mo ṣẹ̀wọ̀n o, bàbá rọ̀jò ara lé wọn lórí. Gbogbo ẹ̀ tó rojú èmi àti ẹ̀kiri tán láṣẹ àwọn, Ọlọ́run máa rọ̀jò ara lé wọn lórí, ó máa fi iná ọ̀run wọn dànù láìsí àánú. Gbogbo ẹni mórúkọ èmi àti ẹ lọ́lé babaláwo, lọ́lé oníṣègùn, lọ́lé yẹ̀mílò tó ń gbé àwòrán wa, àwòrán àwọn ọkọ wa, àwòrán àwọn ọmọ wa sórí pẹpẹ òkùnkùn. Ara iná máa fà wọ́n ya ni, sọ padà iná máa fà yín ya ni lórúkọ